الفواحش ما صار منها وما بطن ولا تقتل النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من زوال الإيمان. أعوذ بالله من فجأة الموت. آمين. أعوذ بالله من عذاب القبر. آمين. أعوذ بالله من موت العلماء. آمين. أعوذ بالله من موت الزوج والزوجة. أعوذ بالله من موت الرجال والنساء. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ومولانا ورسولنا وقرة أعيننا وسيرتنا إلى ربنا محمد المخصوص بقاب قوسين صلى الله عليه وسلم. صلاة تهل بها كلتي وتفرج بها كلبتي وتنقصنا بها من وعلتي وتقبل بها عسرتي وتكلا بها أجلتي. Sopan jaya lah pada ini sih, entah beno sama unang salo. Allah. Kita ni jina, bukan dia orang gue aduh polo. Alhamdulillah, lakukan yang mudah. Malahna ala kulli nimati, wahi jumlati. Allah.
والجبال أوتادا الله أكبر Ẹ mọ́ gbà
pe bi won ti bi ohun to ba le wu ke ni mo ki gbogbo afa le yi inshallah eyin odo te pe joko yi aye daru lo to pupo re ni se nu owo odo nbe nbe to ba ni bi kan daru odo le ba nbe allah bikan faka odo le ba nbe bikan osukusuku odo le ba nbe owa kumalla eyin odo eyin mo lojo ola e mo ja yin ora re latowo yin allah aba ka be sise te ara mi ni nje yi o ema eyin odo e mo mo foju e mo mo foju ola oju ola e mo fi rale wala e je ko dodo tara yin ko han e je ki ododo han latara yin Allah e je ki mo le o jade latara yin Allah yazharu min shay'in yazharu min Yes, I'm a shame. Ninu gbogbo nkan patapata le mo dictate pe mi Olorun wa be Alashi oni je pe ninu nkan le ti mo ri mi nikan lori gbogbo nkan e ti mo ri pe mi Olorun be me Ladashi ati nkan to da o ati nkan to ku de o wallahi lazim baba wa lo waju baba wa le yin ko se ni ti won o ri Olorun la re Olorun si lo ba o ti to Allah ko ja alak وزاك الباطل إن الباطل كان زهوقا بمالي أبو طولو باتي على رأيي كوكو بلي مالي باتي ديو كوكو قارين أنا أسي سورو يزار من شيء لا شيء لا دا شيء yẹtaaru mi ṣe olèmi ọlọ́wọ́ fi ràmì hàn ní gbogbo nǹkan ta lọ lọ́wọ́ ò ní hàn lára inú wa ta lọ lọ́wọ́ ò tí hàn lára tó lọ́wọ́ bá wà hàn lára wa ó kì wọ́n ni wọ́n kì. yẹtaaru mi ṣe ọmọ kan mú ìyá ìjáde níṣẹ́ àti bàbá ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbà wọn lójú wá bẹ̀rẹ̀ sí ní nà wọn. àyè ó tún á gba síbí ìyá rẹ̀ níṣẹ́ bàbá rẹ̀ ní irú ọmọ wa lélẹ̀ yẹ ẹ̀mọ wọ lọ́hùn. ẹnìkan kí náà wọlé wá gbélé bàbá rẹ̀ ẹ̀mọ wọ lọ́hùn. yẹtaaru mi ṣe ọlọ́run fira rẹ̀ hàn lára inú bẹ́ẹ̀ ọlọ́run bá ọ̀nà gbọ́rọ̀ ọlọ́run gbà fira rẹ̀ hàn lára tiẹ̀. yẹtaaru mi ṣe ẹnìkan wọ́n fojú kọ́ ọmọ ẹ̀ sí pé ọjọ́ kankan ó sì lọ rìn àjò ó dé ọlọ́run bá kẹ́ ó ní gbogbo ọ̀nà lúwa ẹ̀ sọ́ ní táyò wọ́n máa ń fi ọmọ ẹ̀wọ̀ ọlọ́run. aláhu akọ́rù. ọmọ abẹ́ ẹlẹ́mu ọmọ yẹn léèrí ẹ̀wọ̀ ọlọ́run. aláhu. alọ́lọ́wọ́ hàn lára rẹ níbo ni wọ́n gbà hàn. aláṣẹ ìlàdà ṣe wà kábílà ó àbàdà sẹ́rìmàdà. níbo ni wọ́n gbà hàn ẹ̀yọ̀ ọ̀dọ́ ẹ̀ lọ wúlò. ẹ̀ lọ wúlò. ẹ tó tì lóyún ẹgbẹ́ ẹgbẹ́ àṣẹ ìsókè. gbogbo àwọn ìlú báyìí ló àwọn ìlú tàbẹ̀rù bábà sásùn kí ni bẹ́ẹ̀ èèyàn ni. àbúkọ́ kan. bàbá bọ́ lu àlejà yìí ilá àlejà lu ha kò sí pàtàkì nínú ìlú kan àwọn èèyàn ti bẹ́ẹ̀. ẹ wo bí òjijì ẹ dúró tán ẹ wo bí òjijì wa ti rí ta bá dókun yóò sá fún wa. òjijì sádò wa. Bàbá ń sun bàbá ń tọ̀ bàbá sì débi òkun àlérí òun náà mọ́. Àlọ́ àkọ́kọ́rù. Ẹ tẹ̀lé mi. Àkọ́wọ́. Ẹ̀sìn àròrí ṣé
Ẹ má lu ṣe ó bulọ́ yìí kíríkà, kódà
be ba di mu egbadun baba wa kan wade la ya nabi dauda alayhi salatu wassalam gbogbo ala si mo wipe prophet daud alayhi salatu wassalam salatu wassalam is the father to prophet sulaiman alayhi salatu wassalam annabi dauda lo bi annabi sulaiman alayhi salatu wassalam omo te ya ba bi eya ninjo eya nojo bi wa no gbogbo eyin odo nijo kan wa oro se bi oro nijo kan oro eleyi ni mo fe fi gbe gbogbo owo mi sile ni se du marun si mo ti wa so di abo oro nu ta so fo olo abi to ba denu e ti o do ba denu e ti o do didi akramakalla akoko oni lari amola seka seka ku on necessary hmm oro to ni kan lo mo ku hmm o si je se ma omo e ba se le ba o omo e ba pe le bo o omo e ba fa ni o kara o hmm anabi dauda yi alayhi salatu wassalam o ni afila ima ìrúsì máa ń pọ̀ lọ́dọ̀ ẹ̀ ọjọ́ kan wá ti bí ọjọ́ kan gbogbo ẹ̀ tó wá ti wọ àfin báyìí aṣọwọ́ kan fàya para sáyì wọn aṣọwọ́ ya sáyì títà tó bá ti sọ́wọ́ ya sẹ́wọ́ kí bá sọ́wọ́ ya sáyì yà ya kú rẹ̀ wọn ò ní rí ibi tó ti ya ojú aṣọ àyà máa kú òun bẹ́ẹ̀ yóò kàn ya ni ẹni wọn bá wọlé yọ ya wọn ò ní ojú aṣọ tó bá tún jáde padà ó ti mọ̀ pé tú ìwà nu gbogbo ẹ tó wà wọ àfihàn lẹbi dáúdà jọ yìí aṣọ wọn wá ya para wọn wá rí ojú ibi tó ti ya aṣọ ya wọn ọ̀rá sọ wọn ti ní space pé the space wọn ò rí àyà kù bẹẹ ti ṣe àárín ẹni gbogbo yẹn sí. Ìbá gbà kí lèyí kí lèyí títí títí ilẹ̀jọ́ kejì fi mọ́ bàbá wa kíralé bàbá wo ní pápá olóhùn ti ń bẹ pẹ̀lú yín látàná adé orí ọba ò ní síbọ̀ o ọ̀wọ́ ọmọ jẹ́ báwọn àjòyè ilé ẹjọ́ kejì mọ́ làwọn kan bá ń bọ́lẹ̀ lọ́ bá ń bọ́lẹ̀ lọ́ bá ń bọ́lẹ̀ sulaiman tó jẹ́ ọmọ sí anabi dáhùn lọ́ bá ní ẹjọ́ bàbá mi dà bàbá mi bóde gbogbo ẹ̀yin olóyè gbogbo òlu ẹ̀ máa bọ̀ èrò bá pín ó ní kàyé fi ìṣẹ̀lẹ̀ lánàá bàbá mi táfọ àwọn èèyàn ya èmi ọmọ rẹ ti ń ya nù. Èmi ló fà á kí ló dé. Suleiman the mother. Kí ló fà á. Why are you tearing their clothes? Why? For what? Kí ló ń yá wọn lásán sí ọ́dà aṣọ àwọn aláṣọ ojú tó ń gbé ẹ̀rọ lákìsà lẹ́nu àná. Olùwàwọ̀ àjọ sàmàgbára tọrọ fún mi yìí yá náà nù kí ló torí ẹ̀ yá ọ láwọn èèyàn kan ń wá ọbọ̀ láti di ẹrin orí omi ni wọ́n wà ọlọ́kọ̀ ojú omi wọ́n wà ti lu lábẹ́ omi ti ń wọlé tómi má sì wọnú ọkọ̀ yìí tán wọ́n tẹ wọ́n bá tẹ̀lé wọ́n pa wọ́n máa ń gbọ́dọ̀ dáúdà ni wọ́n sì ń lọ o bí mo ṣe wá ń ya aṣọ àwọn èèyàn mò ń lọ fi dí ojú omi tí ó lu. Allahu akbar. Ẹ̀gbọ́n ló tóbi jàmbá. Allahu akbar. Ó láwọn èèyàn wú ní déhùn. Ó láwọn èèyàn wú ní déhùn. Ó láwọn èèyàn wú ní déhùn. Tí wọ́n dé látòrí omi orin, ọ̀ kò kálukú bá jábọ́. Ó ní wọ́n bá mi, ó ní mo rí pé ohun tí mo lè dí fún ọ ni mo dí fún ọ kọ̀ ọ̀dọ́ bàbá bàbá yẹn. Allahu akbar. Ẹ̀yin ọ̀dọ́ kí lẹ́ẹ̀ dí fún lu yìí? Kí lẹ́ẹ̀ dí lé fún lé bàbá yín? Tí ò fẹ́ ní bàjẹ́. Kí lẹ́ẹ̀ dí fún orílẹ̀-èdè yìí? Kí lẹ́ẹ̀ dí fún òun? Kí lẹ́ẹ̀ dí fún oníbẹ̀lú? Kí lẹ́ẹ̀ dí fún òun lápapọ̀? Ìbá. Kí lẹ́ẹ̀ dí fún ṣéèjì yìí? Kí lẹ́ẹ̀ dí fún kọ́ńtì yìí? Kí lẹ́ẹ̀ dí fún aláwọ̀ dúdú? Sulaiman náà ni wọ́n bàbá mi, ohun tí mo ní pánù, mo ti mọ dibi tó le tò, tó le kó bá o, mo ti di. Allah akbar. Ọ̀dọ̀ wọ́n ni o.
Odawo yin odawo okunrin odawo okunrin odawo obe odawo obirin odawo omode odawo omode odawo agbalagba odawo agbalagba odawo loye loye odawo loye loye odawo loba loba odawo loba loba odawo lalala fa lalala odawo lalala fa lalala odawo eyin olowo odawo eyin olowo o si dowo eyin gbajumo odawo eyin gbajumo eje gbogbo wa o di bi un ti oda ka di fura wa Ege adibi ti o da fura wa. Ki nkan ba mo baje. Ki nkan ma ba baje. Oni lari en ti o so fi ola amo. Iba. Subhana rabbika. Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Yasi, lemme move it better, and let me let you. Allow me, Yasi, Yasi, lemme move it better, and let me let you. Allow me, Yasi, Mimo. Yasi, lemme move it better, and let me let you. Allow me, Yasi, Mimo. Yasi. Let me move it better, let me love me. Allow me, I see me more. You call me, I see. Bobby, you come at me. Muhammad, you go ha. Muhammad, you go me. Adiba follow, Adisha Zala to Bunshela, Adiba Waba Waba. When I love that, I want to love her, and my boy, I tell me what it is. Oh, my God, I don't know. Adiba follow, Adisha Zala to Bunshela, Adiba Waba Waba, Yasi. Let me move it better, let me love you. Allow me, Yasi, Mimo, Yasi. Let me move it better, let me love you. Allow me, Yasi, Mimo. Oba to gaji boki, Olorun agogo, sebohun ni gan so. Oba to gaji boki Olorun agogo sebohun ni gan so. Oba to dara emi dida Odara ni dida o ko bi mo eni kan bi lo fun ni lomo o fun ni ni beji fun ni ni meta sati awon bare Olorun to gaju won ki Bobi Shata Latu Fumu Omodi Mojuba Awon Oba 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 Yasi Lemi Mubi Bere Eremi Loni Olorun Yasi Mimo Yasi Lemi Mubi Bere Eremi Loni Olorun Yasi Mimo Ijuru ti de bani kani to be ngore Ijuru ti de bani kani to be ngore Ijuru ti de ba wa ti mu ko o bo si eyi ni se to ba larun sa ti ran wale ta le ki lo be ni ti o ba ki lo ni o bo se ko le ko ma ba babuku yasi let me move it better let me love me Olorun yasi ni mo yasi let me move it better let me love you Olorun yasi ni mo
ajo bi je me pale ngolo Shelly origin is from my own duty Lenny said do la gori Emia I want you to be ready Jam eba gori gori Wafi peta ti wafi o ele yi ko la ko ko ere wa side yo ma ki ma de leni gbedu mo ki o wa o je o olori o e ko ma o o olori o do officer baba laye leni gbedu mo ki o gbogbo do kabiyesi mo fi ki bo o bo wa Olúyìnbó ní gbẹ̀dú, ọba yìí ni aláwo, yìí ni fàwọn akínmadé. Olúyìnbó ní gbẹ̀dú bàbá rí. Ẹni tọ́lọ́hún ń ṣe lè tóra dédé. Ẹni tọ́lọ́hún ń ṣe lè tóra dédé lónìí gbẹ̀dú ọba rí akínmadé. Kábíyèsí aláwọ̀ yìí ló fàwọn ọba dáadáa ni. Ọba táwọn bàbá ń fẹ́, táwọn màmá ń fẹ́, táwọn ọ̀dọ́ ń fẹ́. Ṣé nílé kálẹ̀jẹ̀ ọ̀dọ́ ń fẹ́ sí bàbá? Yorùbá ládùúgbò yìí ń fẹ́ tọba. Fúlàní ládùúgbò yìí ń fẹ́ tọba. Ògùn ládùúgbò yìí wọ́n fẹ́ tọba. Kábíyèsí ọba yìí ló fẹ́ aláwo yìí ló fẹ́ àwọn akínmadé. Kábíyèsí wọ́n jù bá kíkà ẹ̀ṣẹ́ yàásí o yàásí. Lèmi mú fi bẹ̀rẹ̀ eré mi lòmí o. Ọlọ́run wá yàásí mi mọ́ yàásí o. Lèmi mú fi bẹ̀rẹ̀ eré mi lòmí o. Ọlọ́run mi yàásí mi mọ́.